eré eégún tí ẹ fẹ́ wò yìí ni eré ọdún eégún Lébè Òkè àti Lábò Láwẹ̀. Ẹ jẹ́ ká jẹ̀gbádùn ẹ̀ ká wo bí eré náà ṣe lọ lénìí. Lébè Òkè bàbá ń lùgbà ni ẹ̀ ń wò tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lébè àwòdá ará àlérò àwòdá bàbá ń lùgbà eégún iye kan ayélogún ìdìrẹ ọgbọ̀n ayé òní yé ni kídìrì wọn mà dé ni ọmọ ayé re ọmọ alágbọn àyíkú ọmọ alágbọn àyílà ọmọ ayígbiri kánú odò abatata oògùn pirimulajà eégún kúsádé olóbìrí ìpo ọmọ òbọdàbọ oògùn orówó ṣe málù fóbìnrin àgbà tó bá lù mí apá rẹ̀ àtòrù boko òun ló kí àwọn parapọ̀ obìnrin tí àwọn náà fi orin tí wọ́n fi ṣe ẹ̀yẹ fún èyí. Lébè ti wà ní orí odó báyìí àwòdá bàbá ń lùgbà ẹ jẹ́ ká gbọ́ bí ọ̀rọ̀ bó ṣe lọ ní orí odó ó yá o. ó kàn ń sọ̀rọ̀ sáà. Máìkì ń sọ̀rọ̀ ẹ̀sùn máìkì wá sàlẹ̀ díẹ̀. Ṣẹ́gun súnmọ́ bí ẹnu kí ẹ̀yà gan. Lébè àwòdá bàbá ń lùgbà ni ó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lórí odó báyìí tí à ń wò lọ́wọ́lọ́wọ́ òun nìkan kọ́ ló sọ̀rọ̀ ńbẹ nínú àwọn eégún tí wọ́n wà pẹ̀lú ẹ̀ tí wọ́n jẹ́ bí ọmọ àti agbégijó àti àwọn eégún kéékèèké tí wọ́n tún wà ńbẹ tí wọ́n jọmọ Lébè àwòdá bàbá ń lùgbà gbogbo wọn kò ṣàyè sọ̀rọ̀ ní orí odó náà ẹ jẹ́ ká gbọ́ bí wọ́n ṣe sọ. Máìkì ò sọ̀rọ̀ ní àti ní dálábà rúrú. Lébè àwòdá bàbá ń lùgbà ni à ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú gbogbo àwọn ọmọ eégún kéékèèké tí wọ́n jẹ́ ọmọ Lébè àwòdá bàbá ń lùgbà níbi eré aṣọ yìí pọ̀ jù látìgbà tí a ti bẹ̀rẹ̀ ọdún eégún onírúurú aṣọ là ń rí ti Lébè Òkè yìí ó tún bùyàrí àrà ọ̀tọ̀ ni bá a bá wò ó à á rí i pé wọ́n tó dẹ sí i lára wọ́n tó dẹ sí i lára bórí odó náà ṣe ń lọ ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Búlọ́dà ọ̀lẹ̀ ọjà rẹ̀ bàbá mi ti dé láti ìlú òyìnbó Ayọ̀bíyí bàbá Mọ́dúnòdù mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ìwọ̀n ẹ̀yá ni ẹ̀yà ìrọ̀ ológbò wá sí mayamọ̀ ọmọ tí Gàmbàrí bá bí ọkùnrin máa ran ọba kìíní yìí lọ́wọ́ bàbá rẹ̀ ni Ayọ̀bíyí bàbá Mọ́dúnòdù. Ayọ̀bíyí bàbá Mọ́dúnòdù jẹ́bí bàbá rẹ̀ ni oníwọ̀ oníwọ̀ ẹ̀kọ́ ẹ̀kúnjẹ̀ wọ̀ lójú ọ̀nà ní ibi àgbàdo wọn ṣe ní lójú ara ọkọ̀ tí kí láti lójú ọlọ́run bàbá ni àwòdá bàbá ní ìlúta wọ́n ń gbọ́ ọ̀rọ̀ àbọ̀ rẹ̀ oníwọ̀ yìí jẹ́ lórí ọgbọ́n nílẹ̀ mọ̀lúdàdé àìdá ọgbọ́n lórí gẹ̀gẹ̀dẹ̀ àgbàdà ọkọ̀ tí ó kúrò ní bẹ́ẹ̀ ni gbogbo ń tu ibi tí wọ́n ní bẹ́ẹ̀ lágbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ láwa yìí bàbá ń lùgbà pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ń dábìrà wọ́n ń fi ọ̀rọ̀ jagbà bí wọ́n ti ń sọ lọ́tún
ni wọ́n ń sọ lọ́sì. Lébe aṣọ yìí pọ̀ jù, aṣọ yìí pọ̀ jù. Ayàṣe ti gbàgbọ́jọ Ọbásanjọ́ gbogbo ìlú Ọ̀tà. Ikú ẹni fi dára sóde lẹ́nu. Agbẹ́dì ni wọ́n jẹ́, agbẹ́dì lè mi jẹ́, agbẹ́dì méjì, agbẹ́dì méjì. Onírà ògbẹ́ bọ́, ayé ti yẹ ògbẹ́dì. Oṣù ilé wọ́n gbé ẹtì òkú mọ́, ó dòkèrè bìtì. Ẹni àbídúró gbọ̀ngbọ̀n, àjẹ́ ayé ni wọ́n gbé ẹtì òkú mọ́, ó dòkèrè bìtì. Ẹni àbídúró gbọ̀ngbọ̀n, ó jáwé olúgbàyìn, ó jáwé olúgbọ́lá. Ibẹ̀ mo gbé ṣẹ́ni kótó, ẹ máa ń pè é. Lẹ́ẹ̀ni olóko ayọ̀ ìṣẹ̀ṣẹ̀, ayẹyẹ lógún o. Lẹ́ẹ̀ni olóko ayọ̀ ìṣẹ̀ṣẹ̀, òun kì í rà inú bọ́ọ̀lọ́kọ̀. Olóko ayọ̀ ṣẹ̀ṣẹ̀, òwú ò ní làkínú bólóko. Èyí ni bí àwọn ọmọ Lébe bí wọ́n ṣe ṣàdúrà fún Gbẹ̀ngbẹ̀lẹ̀kú dáńbí òun àyè òṣèkì bàbá ojú òbírí ayíkètè bí ẹni yídó. Eégún tiwọn náà máa jó ń jọ́ mẹ́jọ. Àkó ojú lọ́nà dáńbí òwú gómìnà ọ̀jẹ̀ ẹ kú palẹ̀mọ́ ọjọ́ aró àlọ́rí àbórí. Ọlá ń lọ síwájú lóòótọ́, ọlá ń lọ síwájú. Ọ̀jẹ̀ Ọ̀tà yìí ti bẹ̀rẹ̀ sí ní gbòòrò, á túbọ̀ máa gbòòrò sí ni o. Ẹja tún gbọ́rọ̀ lẹ́nu bàbá ń lùgbà. Ọ̀rọ̀ ni wọ́n fi ń jagbà lórí odò Lébe Òkè. Àwòdá bàbá ń lùgbà lọ́wọ́lọ́wọ́ báyìí.
sọ lẹ́nìí. ó ti dẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wo àbẹ̀bẹ̀ wo òrìṣàdàgbàgì òrìṣàdàgbẹ̀yẹ òrìṣàlú ní ìfọ̀nìjàdá máa gbẹ́gbẹ̀rẹ̀ fèrè àwọn ìlójú rẹ̀ oṣù náà fojú rẹ̀ wù ẹ́ lóde ajá ìlú àfojú rẹ̀ wù ẹ́ lóde ẹlẹ́gbọ̀lọ́gùn náà fojú rẹ̀ wù ẹ́ lóde ẹni bá pẹ̀lú rẹ̀ níbi agbésọ́lẹ̀ lálẹ́ ìyá gbéná abẹ́rẹ́ ajáde ìfàrà tí mo ta sọ ebi mo gbé sẹ́nu kótó lórí àwọn báyìí bẹ́ẹ̀ ni yọ mọ̀ ń pẹ́ nìyí ká àwọn dábì náà bàbá mi nìyí ká àwọn dábì náà àwọn làtí làtí. ìṣẹ̀lẹ̀ arọ́gbọ́mùkọ ọmọ síbálowó ẹyọ dàda ò lè jà ó ti láàbúrò tó gbójú olówó orí la mọ̀ ní dàda gbogbo wọn ni wọ́n sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan lórí odò lébè yìí bẹ́ẹ̀ ni baba ńlùgbà náà ń jó sọ́tún ló ń jó sósì ọ̀rọ̀ ti pọ̀ jù èrò gan pọ̀ yàmùrà ẹ̀jẹ̀ á máa gbọ́ bọ́rọ̀ ṣe ń lọ. ìbàdàn wá sí ilé ẹlẹ́dẹ̀ àbàlúyẹ ẹ̀rú kàtàkùn lọ́wọ́ òwú ẹ̀ka lọ́jà yàlẹ́lẹ́ ẹ̀rú fọlọ́ ẹ̀rú fọlọ́ ẹ̀rú ọmọkùnrin ẹ máa gbọ́ o lẹ́yìn ó dá mi lójú ẹ máa wá gbọ́ ẹ máa gbé. àìsàn lè jẹjẹ ó mà ṣe àìsàn lè jẹjẹ àwọn ọ̀dọ́ bàbá nínú gbà àìsàn lè jẹjẹ ó mà ṣe àìsàn lè jẹjẹ ẹ̀yin tó láyé ẹ má jẹ́ kí òun wá. orin lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú èdè lónìí rànran là ń gbọ́ lẹ́nu àwọn ọmọ lébè òkè àwòdá abánlùgbà lọ́wọ́lọ́wọ́ báyìí bí wọ́n ti ń kọrin tí wọ́n ń ké oríkì ni wọ́n ń dárin fún lébè ní lébè náà ń mì sọ́tún ló ń mì sósì àlọ́bọ̀ láàlọ́. àwòrán abánlùgbà ti bọ́lẹ̀ lórí odó báyìí ní ìyẹn kọ́ lọ́hùn-ún ni látọ̀hún ló ti yàn wáyé lórí odó yìí ni a ti rí bàbá wa Aminu ayélogún òjìrì ọgbọ̀n ayé òní yé ni kídìrì wọn mà dé ní ọmọ ayé rẹ̀ ẹ rí babánlùgbà ti ń gbé aṣọ láti orí aṣọ onídẹ sí dàmáàsì bó ti ń gbé lọ́tún bẹ́ẹ̀ ló ń gbé lọ́sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá ẹ kúrò lọ́nà ẹ jẹ́ kí bàbá orí ibi ṣeré ẹ̀sọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ léegun àgbáńjó ayélogún o ọmọ òdìrí ọgbọ̀n ọmọ ayé òní yé ni kídìrì ó má má dé ni ẹ ni wọ́n dúró ti babánlùgbà gbágbágbá láti máa tọ́ sọ́tún máa tọ́ sósì ṣe báyìí má ṣe báyìí bẹ́ẹ̀ ni áfíìsù arápá ńlá wọn níwọ̀n bàtà lápá lagi lẹ́nu òrílù ẹ̀yàn kọ́mọ léjìká náà yìí ló ń lu ìlù fún babánlùgbà tóun náà sì ń yí aṣọ ó di aláǹtakùn tó bá finú ta àfẹ̀yìntà pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá àwòdá ti yí aṣọ ó ti yí sẹ́sọ̀ báyìí eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o ẹ tí ì rí nǹkan kan ara lónìrànràn lẹ́rìí lórí odò tí babánlùgbà lénìí àti nínú eré babánlùgbà ara lẹ́rìí báfísù ti ń lu ìlù fún àwòdá babánlùgbà àró náà oró fẹ́ láàkọ́ bàbá ọbẹ̀ ògbẹ́yìn bẹ́ẹ̀ sì ni arápá ọmọ ògún lóṣùkẹ́ ọmọ ẹgbẹ́ ńlàsà òun gan ògbẹ́yìn ló ń so awọ sílù lórí babánlùgbà gan ń wú ló ń gbé aṣọ lọ́tún ló ń gbé aṣọ lósì pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ má tira yín ṣubú ẹ ṣe jẹ́jẹ́ ẹ jẹ́ kí àwòdá orí bí yíṣọ ẹ jẹ́ kó rí bí yíṣọ aláǹtakùn tó bá finú ta àfẹ̀yìntà lẹ́yìn tí àwòdá babánlùgbà tó ti kúrò ní orí odó
ó ti lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ó ti wà ní ilé ọba wa Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá Ọ̀rọ̀lágbadé Ọlọ́ta tìlú Ọ̀tà báyìí láti wá ṣe kẹ́ẹ̀pẹ́ láàfin sí kábíyèsí ọba wa Ọ̀rọ̀lágbadé. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu. Lẹ́yìn tó ti ṣe yìí tán ó tún ti ń jáde padà báyìí. Ó jọ pé òkè èdè yá. Bẹ́ẹ̀ látọ́kù dìrì olóyè Hasan ní ọ̀rẹ́ ọba ló dúró níwájú ẹ̀ gbágbágbá. Atọ́kùnmokùn ó lé òṣùrìyàn lókun ń dùn nígbàlẹ̀. Ìgbà tí ìṣùrùn ọ̀jẹ̀ kílẹ̀ ó fòkùn sí ńlápá sí ọmọ ará kan mi wọn ajíjú awo ìsàlẹ̀ ẹbẹ̀ níta wọn àgùrè pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá Ńlùgbà ni ó ti ń kí gbogbo àwọn èèyàn tí wọ́n ti wá wo bẹ́rẹ̀ ẹ̀ ṣe lọ, tí wọ́n ti wá bá a ṣe ẹ̀yẹ látàárọ̀ ló ń kí wọn ní kọ̀ọ̀kan níbi tí wọ́n fi kalẹ̀ sí lókè èdè báyìí. Ó kí àwọn ìgbìmọ̀ aṣòfin àbú olówó olórí gbogbo mariwo ìlú Òṣòdì ẹ kú àfìdíbalẹ̀ ńbẹ̀. Gbogbo wọn pátá ni Bàbá Ńlùgbà kí pé wọ́n kú àdúrótì. Àṣẹ bó bá ti ń fìrùkẹ̀rẹ̀ kàn wọ́n lórí báyìí ó ń ṣe àdúrà fún wọn ni. Bẹ́ẹ̀ làwọn náà máa kọ́ bàpò, wọ́n máa mówó, wọ́n máa fún agbègbìyọ̀ ó tẹ́ni bíi tọ́rọ́ ẹ kú àfìdíbalẹ̀ ńbẹ̀. Eré ti bẹ̀rẹ̀ lẹ́yìn tí Lébi ó ti jó tó ti jó ó ti bẹ̀rẹ̀ sí ní yíṣọ báyìí. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lóde, ènìyàn ò fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lóde. Eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ ríran wò lénìí, ẹ tí ì rí nǹkan kan tẹ́lẹ̀. Ó di ranyìn ó dọ̀dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀. Ẹ sún mẹ́yìn ẹ jẹ́ kí eégún yìí orí bi ṣeré. Lébe àwòdá Bàbá Ńlùgbà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn èèyàn dúró ti Bàbá Ńlùgbà, wọ́n dúró tì í. Bẹ́ẹ̀ lágbégijù ẹ̀ ń ju ọ̀pá sọ́tún ló ń jù ú sósì gẹ́gẹ́ bí ojúṣe wọn láti máa ṣe. Sáúbánà Egúnjọbí ọmọ Ògúnlósùkẹ́ ọmọ Ẹgbẹ́ ńlá sànà ò gbẹ̀yìn. Wọ́n dúró ti Lébe àwòdá Bàbá Ńlùgbà gbágbágbá. Ẹ kú àdúrótì, á lọ re á bọ̀ re. Bàbá Ńlùgbà ló ti fẹ́ gbé egbùdù sórí báyìí. Ó ti fẹ́ gbé egbùdù sórí. Ó ti gbé egbùdù sórí báyìí. Eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ tí ì rí nǹkan kan. Ọmọ àdúgbò díẹ̀ kẹ̀ irọ́ ìwọ ló ní dúà. Ó ń ṣe láàmì ẹ̀jì à ń tọ́ ni. Ẹ̀yin èèyàn wọ̀nyí ẹ sún mẹ́yìn fún Bàbá Ńlùgbà ẹ jẹ́ orí bi ṣeré. Tá a bá wò ó èrò pọ̀ lókè èdè lọ́jọ́ tá a wí yìí, àmọ́ àárín agbo ó mọ́. Àwọn èèyàn péréte ni wọ́n wà lẹ́yìn Bàbá Ńlùgbà nípa iṣẹ́ takuntakun táwọn ìgbìmọ̀ aṣòfin àti àwọn ọmọ Lébe àwòdá Bàbá Ńlùgbà tí wọ́n ṣe ló jẹ́ kí kálukú dúró. Àwọn èèyàn míì jókòó láàyè wọn tí wọ́n ń wo bí eré ṣe ń lọ. Ó ti gbé egbùdù sórí báyìí, ó ti di ẹ̀sọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ léegun àgbáńjó. Kúsádé olóbìrí ipò ọmọ ọ̀bọ̀dàbọ̀ ogun ó rówó ṣe málù fóbìnrin. Àgbà tó bá lù mí apá rẹ̀ á tó dìbòkó. Ayélogún dìrì ọgbọ̀n. Ọmọ ayé ò ní yé ni kídìrì ó má dé ni ọmọ ayé rẹ̀. Ọmọ alágbọ̀n àyíkú ọmọ alágbọ̀n àyílà ọmọ ayé gbére kánú odò àbàtàtà oògùn kírímù lájà. Àdè dúdú ẹlẹ́wà àbùjẹ́. Àdè kẹ́ẹ̀sà máa nà ya wọn bá bẹ́ẹ̀ nìkan ò gbọ́dọ̀ náà tàdé. Ó ti wà níwájú àwọn ọ̀dọ́ ọ̀jẹ̀ báyìí tó ń kí wọn lọ́wọ́. Èèyàn tó bá nà ya àdè yìí kò ní gbójú di ẹ̀rẹ́ kọjá. Nínú àwọn ọ̀dọ́ ọ̀jẹ̀ tá a ti rí Ìyálàbá ní ará ọ̀dà nǹkankan Mẹ́múdù Èṣọ̀run ọmọ Lábò mẹ́ṣin òbejì ẹṣin bíbejì wọn àyè ṣe. Ẹ kú palẹ̀mọ́ ọjọ́ aró. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ léegun àgbáńjó ni Lébe fi ṣe. Ó ti wà lọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ báyìí níbi tá a ti rí ìyá gan. Òpè àpínní àrípẹ̀kun awo oníṣìn ìjárá Ìyálòdì Ẹ̀gẹ́ àtàwọn olóyè bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ jàǹkànjàǹkàn nínú olóyè ti eégún. Ẹlẹ́ṣọ̀ ògbẹ́yìn ó ń ṣàgán ògbẹ́yìn àtàwọn olóyè tó kù gbogbo yín pátálákì ni wọ́n dúró gbágbágbá bí wọ́n ṣe ń ṣe níjọ́ mẹ́jọ tí eégún bá ti ń jó báyìí. Bàbá Ńlùgbà pẹ̀lú egbùdù ẹ̀yìn èèyàn yìí ẹ sún mẹ́yìn
ẹ má jẹ́ ká nà yín lẹ́gba o, ẹ sún mẹ́yìn, ẹ fún baba ń lùgbà láyè, ẹ jẹ́ kó rí ibi ṣeré. alàgbẹ̀gàn ògbẹ́yìn ní ibi eré yìí nínú àwọn ọmọ lébè àwòdá baba ń lùgbà. bàbá ń sọ̀rọ̀ nípa eégún yìí, yàyà ọmọrógà nínú àwọn ọmọ lébè àwòdá baba ń lùgbà ni. bẹ́ẹ̀ ni Ṣakiru Adélọ́wọ̀ ọmọ ṣàbí òjò àròpọ̀ bá àwọn ọgbẹ́, ó pagbo má pẹ́ nìkan tẹ̀dímọ́lẹ̀ jóràn yìí nínú ọmọ àwòdá baba ń lùgbà ni. Tajudeen ọmọ Ayélogún ìṣẹ̀lẹ̀ àrọ̀gbọ́mùkọ ọmọ Ṣíbálowú ẹyọ dada olèjà ó ti lábúrò tó gbójú Ayélogún òdìrí ọgbọ̀n nínú àwọn ọmọ àwòdá baba ń lùgbà ni. bẹ́ẹ̀ ni Ṣínà Ọ̀kanlọ́mọ nínú àwọn ọmọ àwòdá baba ń lùgbà ni. Òdèrè ńkọ́ nínú àwọn ọmọ àwòdá baba ń lùgbà ni. gbogbo yín pátápátá la kí o, ẹ kú àṣeyẹ, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún. àwòdá baba ń lùgbà tún ti ń gbé ìgbùdù sókè, ẹ jẹ́ ká wo ohun tó tún fẹ́ ṣẹlẹ̀. ó ti fẹ́ da lábala bó bá da lábala tán káàbọ̀ àwòdá ó máa kú ewu iná kì í pàwòdì, àwòdì ó kú ewu. Kúsádé ó máa kú ewu iná kì í pàwòdì, àwòdì ó kú ewu. gbogbo ẹ̀yin ọmọ lébè àwòdá baba ń lùgbà, ẹ kú àṣeyẹ, ẹ kú àlọ́bọ̀. a ṣe púpọ̀ ọdún láyé, àní fọdún yìí ṣàṣemọ́. ọ̀dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ló wà tí wọ́n ń kọ orin ẹ̀yẹ fún un gẹ́gẹ́ bí ìṣe wọn. ẹ rí bí ìyá àgàn ṣe ń ta pírí ṣe kété wéré, òun ni ìyá àgàn wa. ìyá àgàn ògùn bẹ́ẹ̀ ni òkúrú. ìyá àgàn ò fẹ́, gbogbo àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ògbà ikú tí ó pọ̀ máa wo àwọn ìyá yìí ò fẹ́. ẹ tàn wá gbọ́njú, ẹ pọ̀n wá jìnnà, á ṣe pẹ́pẹ́ ń bẹ̀. pẹ́pẹ́ lè wo ń ṣàrọ̀. àwọn olóyè atan àlà ìjú ọ̀bẹ́rẹ̀ ìdédò, àwọn ni àwòdá baba ń lùgbà kí lọ́wọ́ báyìí lẹ́yìn tó kó lọ́dọ̀ wọn, ó lọ sọ́dọ̀ àwọn ọ̀dọ́ ọ̀jẹ̀ níbi tí wọ́n fi kalẹ̀ sí. alẹ́ bí oṣù má farasin, alẹ́ mú ìyàgbà, agbọ́lájẹ́ oníkòso òbí àti àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kódà Fatai Arẹ́gbẹ́gan ògbẹ́yìn nínú àwọn ọ̀dọ́ ọ̀jẹ̀ níbi tí wọ́n jókòó sí yìí, ẹ kú àfìdíbalẹ̀ ńbẹ̀. àwòdá ó kú ewu iná kì í pàwòdì, àwòdì ó kú ewu. béégún bá di alábala báyìí, ìdùnnú gidi ló máa ń jẹ́ fún àwọn ọmọ eégún ọ̀hún wípé ó lọ rí ó bọ̀ rí. níbi tí wọ́n ti ń jó bàtà yìí láti rí Fatai ọmọrógà. ìwọ gan mọ̀ ọ́ jó, bẹ́ẹ̀ ni yàyà ọmọrógà, gbogbo wọn pátá ni wọ́n ń jó. àwòdá baba ń lùgbà ti wọ ojúṣọ̀gbó lọ báyìí, kí dán wá bẹ̀rẹ̀. jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀, ẹ ti lọ látẹ̀sí, èmi lẹ mú bọ̀. jagunjagun ni ó jáde báyìí, ó dé ní, ó dèjì, ó dẹ̀ta, ẹ̀ẹ̀mẹ́ta làgbó kàn. ó ti déwájú àwọn oníbàtà lẹ́yìn tó ti kí àwọn olóyè ọ̀jẹ̀ ọkùnrin. jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀, ohun tí bàtà yìí tó ń wí lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Sákìbù Erinlẹ̀, ẹ kú àdúrótì. níbi wọ́n ti ń ṣeré yìí gan, Monday ọmọ àdúgbò gbẹ̀yìn nínú ọmọ lébè àwòdá baba ń lùgbà ni. ó dúró pẹ̀lú ẹgba lọ́wọ́ gírígírí láti máa kó àwọn ọmọ aláìgbọràn tí wọ́n bá fẹ́ dá wàhálà lẹ̀. ó dúró ti jagunjagun bó ti ń dúró ti gbogbo idán àti bó ti dúró ti lébè àwòdá baba ń lùgbà fúnra ẹ̀ kó tó di pé ó da lábala. jagunjagun ó di ran ẹ kúrò lọ́nà, jagunjagun ń bọ̀. àbí ta ló máa rí sójà tí ò ní sá? ó di ran lọ́nà ẹnu ọwá, ó ti lọ sẹ́nu ọwá báyìí láti lọ kọsẹ̀ ńbẹ̀. á fẹsẹ̀ kan yà lọ́dọ̀ àwọn parapọ̀ obìnrin, á kí wọn ńbẹ̀. lẹ́yìn èyí ó ti wà
ẹ̀rí ìpó ti di méjì, ìkan wà lọ́dọ̀ àwọn parapọ̀ obìnrin, ìkan ti wà lọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀. Àrà kò ní tán nílé alára láéláé, àrà ò ní tán nílé alára. Àwò lẹ́ ó máa wo ẹ̀ léegun rí o, ìyẹ́ ìyẹ́ lẹ́ ó máa wò lẹ́yìn ẹyẹ. Ẹ̀yin èrò yìí ẹ tún ti ń pọ̀, ẹ sún mẹ́yìn ẹ jẹ́ kí wọ́n rí ibi ṣeré. Lẹ́yìn tí jagunjagun ti wọlé, Agẹmọ ti Ilébe Àwòdá Babánlùgbà ni ó kàn báyìí. Bí Agẹmọ bá jáde báyìí, tá a bá wo àyíká á rí pé àwọn ilé alájà méjì tàbí àwọn pèpéle pọ̀ níbi tí wọ́n ti ń pidán yìí tí kálukú máa fẹ́ dúró láti máa rí ohun tó ń ṣẹlẹ̀. Àmọ́ àwọn olóyè àti àwọn ọ̀jọ̀gbọ́n wọn a máa wo gbogbo orí ilé alájà méjì wọ̀nyí láti jẹ́ kí wọ́n bọ́lẹ̀. Àwọn ni wọ́n máa wò, wọn ò léegun rí, ìyẹ́ ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ. Ẹ jẹ́ k'Agẹmọ yóò ṣeré, ẹ sún mẹ́yìn, eré wà lára ẹ̀, ẹ jẹ́ kó ṣeré. Ní gbogbo àsìkò báyìí lẹ́ẹ̀ máa gbọ́ bòǹtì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 bò. Wọ́n á máa lu ìlù báyìí, wọ́n á sì máa pa òwe lóríṣiríṣi fún Agẹmọ tí òun náà máa fi ẹsẹ̀ ka ìlù, yóò máa ka ijó náà tí ò sì gbọ́dọ̀ ṣe, tí ò gbọ́dọ̀ yẹ̀. Agẹmọ abìjówìnì, ẹ sún mẹ́yìn ẹ jẹ́ orí ibi ṣeré. Àwa ní Màjàlá, bíná bá jó lóko Màjàlá bọ̀, àwa ní Màjàlá. Eré ẹ̀wẹ̀gbà lókè lẹ́yìn Agẹmọ, ẹ kúrò lọ́nà, ẹ jẹ́ kó rí ibi ṣeré. Mo fẹ́ bẹ́ẹ̀, ẹ sún mẹ́yìn ẹ jẹ́ kí eégún rí ibi ṣeré. Atọ́kù Òdìrè pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ fà sẹ́yìn ń bẹ̀, ẹnìkan kì í ṣe ọmọọba kó súnmọ́ eégún o, ẹ fà sẹ́yìn ń bẹ̀. Bó ti ń ṣeré yìí bẹ́ẹ̀ ni wọ́n ń sọ wọn pé ńgbà tẹ́rọ ti pọ̀ jù yìí, eré ti tó, àmọ́ eré sì wà lára Agẹmọ yìí. Ó di rànyìn níwájú àwọn ìyá àgbà ọ̀jẹ̀. Ó ṣe ń lọ bẹ́bẹ́ ni, ó ṣe ń bẹ. Àrà ò ní tán lé alára láéláé. Ẹ máa gbọ́ bẹ́gbà tí ń dún. Òdèrè ò sí ń lé àbó mẹ́gbà wá. Sábìtù Akarajà, àwọn gan dúró tẹgbàtẹgbà lọ́wọ́ láti máa dá àwọn èèyàn lẹ́kun torí èrò ò gbọ́dọ̀ pọ̀ jù lójú agbo yìí. Nínú idán tó léwu púpọ̀ jù ni Agẹmọ wà, nínú idán tó léwu púpọ̀ jù l'Agẹmọ wà. Ìdí nìyí tí wọ́n fi máa ń lé àwọn èèyàn sẹ́yìn níwájú ẹ̀. Ẹ kó lọ́nà, ẹ jẹ́ orí ibi ṣeré. Ó ti yíradà, ó dẹkùn. Agẹmọ yìí ti yíradà, ó dẹkùn. Àrà ò ní tán lé alára láéláé, àrà ò ní tán lé alára láéláé. Olóyè Eléjì Awo Àgan wọ́n dúró ti dánà gbágbágbá láti sọ fún ìgbésẹ̀ tó kàn. Eré ti bẹ̀rẹ̀, ó ti wà, ó tún padà sọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀. Kìnìún ti Lébe Òkè ló jáde yìí.
ẹ jẹ́ ká wo bí yóò ṣe ka eyín ẹ̀sùn mẹ́yìn yẹn fún un láyè ẹjẹ́ orí ibi ṣeré. bó ti ń ka eyín bẹ́ẹ̀ ló tún ń fọwọ́ kà á. Wàsíù igi àgbẹ̀dẹ lẹ́nu ẹgba pẹ̀lẹ́pẹ̀lẹ́. lẹ́yìn tí kìnìún ti wọlé ìnàkí leléyìí o ìnàkí la tún wò yìí ara kò ní tán lé alára ara oríṣiríṣi ni baba ń lùgbà ló gbé dé òwe wo nàkí láti inú igbó kìjikìji ló ti wá. ìnàkí tí wọ́n pè ní elégèdè òun lẹ̀ ń wò yìí gbogbo igi tẹ́légèdè bá fọwọ́ bà dídùn ní dùn àkó.